Gbogbogun t'Olorun de ti se ninu idile wa ko ni beri mo amen bo ti e je pe mommy o si mo eyin wa fun wa Olorun a de ba wa da eyin si amen o idi niyan ti a fi ni pe ka fi emi imore nitori ife te emi si wa daddy e ba wa manage ile ke fi ko business. Funke, 5 million naira. Daddy, etobe, etube. 5 million naira. Deroju. Funke. A da fun yin eni sise amen a ro yin lorun amen ti ni be o be lo ma ri o amen ya gbara o amen love you se lo wa ni ti mo so fun yin eri pe akun yin na obirin gbogbo awon omo ti e na ko toju awon omo na Olorun si joye wa wi pe ewo ni o toju wa ewo ni o sorire na omo tabi ta lo mo okunrin ni obirin ni ta lo mo eje je ara ti ninu qurani ta ba pada si re biliki isu ninu qurani obirin ni inu obirin to sori ni nbe maryam to bi anabi isa alayhi salatu wassalam e bo obirin lohun na ninu obirin orire ni asiyata ya ofiri awo na obirin lohun na inu obirin lori ni tolorun ti fi sale janna ta ba wa ko meni ka wa pada se orilede ta nbe e ja wo igba keji gomina wa lilu eko se obirin ni baba lo abekuta igba keji gomina ti meme obirin lohun na baba lo gbe ma sofin o obirin nbe ki lu fa ta fi debe won bi kita fun won won toju won la omo na fi sorire asi gbogbo omo ti yan ba bi kita fun ti yan ba toju omo na ma nbe yan ah lo fun olo ma gbeyin te nse gbogbo n ba bi mo laye gbe o ba to ah yo pada ti ka ba mo benu aja meji olo ma ja ti ka ba mo benu ko so mo ti o le soriri iyen gboro toju omo ko moju to mo daada ngba mi olo ma fun yan lomo obirin yo ma fun lomo obirin yo ma fun lomo obirin bo se fun anabi kan anabi wa ya ku gbogbo omo obirin omo obirin omo obirin omo re omo obirin ta ba bi eja toju e kolon wala qur'an gbogbo omo obirin to bi olo je o lalu barika aja to waka shadua bismillahir rahmanir rahim wa banatina min ladika rahmatan wa ila na min amrina sharafu wa ala rabbika
forgetting wi pe atomo obirin ati omo okunrin ko le lo awon agbalagba kan soro won ni tamu omo to ma sinmi ki ta mo la no so fun wa ko se n to mo la e duro to sugbon ta mo ti omo kon lo ma gbe ni wa to ma si to ma se daada ni lojo ogbo wa apo mo to no one knows emi o mo sugbon mo wa realize ni se mo ti se ti o da wa fi ase gbogbo kí wọn lè mọ sọ tó ń kẹnu lérò lọkàn wípé ó yẹ kí n ṣe fún gẹgẹ bíi bàbá sọmọ ẹyẹ kọmíṣọ̀n fún wa. Nítorí ọmọ ni mo ṣe ń ṣiṣẹ́ àwọn tó bí èmi náà wọ́n ṣe wàhálà lórí ìtẹ̀lé náà ni ó dẹ̀ sì dọ̀nà pé èèyàn máa ṣètọ́jú ọmọ yẹn kí ọmọ yẹn kó ba lè san ọjọ́ lọ́dọ̀ alẹ́ wa. À ń ṣaláwọ̀ funfun tó jẹ́ pé nígbà tí àwọn òbí wọn bá ti dàgbà dé stage kan máa gbé wọn lọ sí ilé ṣé mo mọ bọ́ ṣe ń pè é ọdọ àwọn ọlọpàá wọn sábẹ́ ìjọba ìjọba ni wọn máa tẹ kí àwọn odìjọ tó ọmọ bá kàn yí dé pé hi mom are you okay kí ni ṣe àbí bá bàbá wọn máa pè ìjọ tó bá wọn láti lórí wọn ni. But culture ti wa níbi báyìí ni pé tá a bá dàgbà tá a dùgbò kárí ọmọ lórí ìgbẹ̀yìn wa tó máa tọ́jú wa lójú alẹ́ wa. Wọ́n á fi àsìkò yìí bẹ́ẹ̀ ni please ẹ foríjì mi ni o ẹ foríjì mi ọmọ àdàpà pa mi. Dádì ẹ ṣe o. Kò sí irú ìṣẹ̀tẹ̀ lè ṣe wà nípa tàbí náà lè dáre jù bàbá wa ní ìlànà despite the fact pé obìnrin ni wa o ṣùgbọ́n kò dùn wá àti dáre jù gbogbo nǹkan tẹ bá fẹ́ la máa ṣe fún. Daddy, today is my happiest day. Ọmọ náà dẹ̀ nípa ìdílé lágbára. Mi sá. Ẹ dàgbà. Ẹ dòbò. Mi sá. Ilé-kílé tí Olóhùn bá máa ti ẹsẹ̀ yín bọ̀ báyìí. Olódùmarè ló máa pọ̀ àga ẹ̀ síbẹ̀ fún mi. Torí tí èèyàn bá rọ, máa sì rìn bó tó bá yá o. Nítorí pé ìgbà tí ò bá mọ̀ pé ó máa dáa tó bó ṣe dáa. A lè mọ̀ pé ó máa dáa báyìí o. Ṣèbí mi lágbájá ni. Ṣùgbọ́n Olóhùn bá ọba fún mi má sì rìn bó mi. Olóhùn ni kí n máa képe mi. Ọlọ́jà obìnrin o, ọjà obìnrin àdáni nǹkan náà. Tẹ́ ń bá ń gbọ́ ariwo ilé àkókò ni wọ́n ti ń gbẹ́dọ̀. Ẹ pé bí ti jẹ́ o, ọkùnrin ogun ni. Adisa. Adisa o, Adisa o, ọlọ́jà obìnrin. A kì í bá ilé ayò láìpọ̀n rárá. Eré là ń fọmọ ayò ṣe. Omi kékeré kì í polo iná tó ń jó gidi ilé. Bí ìjà lọ ṣe bí tító ó ń gba ṣòkòtò lára akọni. Kékeré omi ata kò ṣe é fi bọ́jú. Ẹni tó lòrú wọ ni yóò fọná rẹ̀. Ó yá máa ná jà ẹ lọ. Ẹ pé Adisa lẹ́ẹ̀kan sí o. Adisa o, Adisa o, ọlọ́jà obìnrin. Ẹ bá mi pe Adisa o, Adisa ọlọ́jà obìnrin. Adisa o, Adisa o, ọlọ́jà obìnrin. Ẹ bá mi pe Adisa o, Adisa, Adisa. Adisa o, Adisa o, ọlọ́jà obìnrin. Adisa o. Adisa o, Adisa o, ọlọ́jà obìnrin.